tẹ máa ń bú tẹ máa ń olórúkọ kan tẹ máa ń pè. Bintu wule bantu. That's the name. Bintu. If you see her now, if you see Bintu now, ó ti yàtọ̀. Mi ò mọ̀ bí Ọlọ́run ṣe wá ṣe figure yẹn fún. And if you look at her skin, you will know that Bintu is now beautiful. It's a lie. Bẹ́ẹ̀ni, in fact, Bintu is pretty. In fact, we are going to be beautiful Bintu. Ni Bintu. Mo kò rí yẹ́ tó lọ ní tá bá tiẹ̀ lówó tó yín àwa náà lẹ́jẹ̀ lọ́rùn. Abele ta ṣe kó bàjẹ́ fáwa náà. Omi ẹ̀ bad. Bó ṣe wind down báyìí. Ni mo bá rí Bintu mi tiẹ̀ kọ́kọ́ dá mọ̀ tó ló gbogbo statue ojú báyìí lọ. Ìwọ. Wo tó bá rí Bintu wa máa lajà rẹ̀. Èwo ni rọ́ọ̀ṣì. Ṣé wá fáìn jù mí lọ ni? Gbogbo èrè sọ pé ọmọ kọ̀ọ̀kan fáìn jù mí. Mo kí no fine mama like am. Pamilerin one. Bọ́ tó bá rí Bintu. Gbogbo báwo la ṣe rí ló bá ṣẹ́ṣin mo ti bẹ̀rẹ̀ ní tí wọ́n mọ̀ pé àwọn náà fọ́ gbogbo ilé yẹn.